in ti a fe bara wa so ohun na ni itan arakunrin kan ta mo si ologba oko meji itan e wa nu alquran akoko a fe ka lo mo pe igba kigba ti en to je olowo to ni oro tolorun ke to ba ti fi le se moto moto pelu owo to ni to se gberaga to jora e loju pelu e to bere si ni yepere awon alaini to bere si ni yepere won to nkan won labuku iru eni be yo leto si jiya lati odo olorun oba oba leke ola gege bi o se sele si arakunrin ta npe ni ologba oko meji arakunrin ta wi olorun oba o se oro to po fun olorun fun ni ogba oko nla meji to tobi to fe dada to se pe ni orisirisi awon eso lo wa nbe grape wa nbe dabidun wa nbe orisirisi awon nkan rugbin lo wa nu ogba oko ta wi to se pe ni odo nshan nu ogba oko ta nwi ni odo nshan nbe orisirisi to tobi iyan ogba oko meji ta wi olorun se fun arakunrin ta so pe ologba oko meji to po gan ogba oko nla meji to orisirisi rugbin wa nbe ati odo sugbon arakunrin ta wi o se kefere pelu olorun oba o se kefere o gba fọlọrun o taku ola tọlọrun ba se fun tọlọrun ba se fun lore o se kini o taku ko dupe o be si ni se faari pelu owo to ni ati gbogbo awon dukia to ni atomo o be si ni fi se faari si ore to je alaini o lore to se pe ni alaini le ntan wi o be si ni se faari si emi lowoju e lo mo lo mo ju e lo o be si ni fi se faari debi pe gbogbo to ni wa o deceive e debi pe wa le o lero pe ogba oko mejeji to hun ni ko le pare mo lai lai nbi ti awon egi awon erugbin awon eso ati omi odo to wa nbe nbi to po de o ti lo lero pe ah kini yo le pare mo lai lai yo ma be lo be gbere ni o wa lo gbara le ile aye ile aye to se pe ni o ma pada tan ni o gbara le o pe ejo ngbe di alkiyama ejo keyin o pe ni ro ko gbagbo o lero pe owo tọlọrun ba fun un yen ọlọrun ba fun un lowo nitori pe ọlọrun ba nife ohun ni ko si mo pe owo ko nse evidence pe ọlọrun ba nife eyan olowo ọlọrun ke olowo repete ko tumọ si pe kini ọlọrun ba nife ore ta wa wi o wa bere si ni ba wi o nbu lori pe kini o se pe o nse kefere pelu ọlọrun ba owo tọlọrun ba ke bayi o tu wa nse kini o nse kefere pelu ọlọrun ba ore ta wi o bere si ni bu lori e o nba wi lori e ọlọrun ba to se pe ni ohun lo da e ohun lo se da e lo yawo ran e lo da e o wa nse kefere pelu e ore ta wi o bere si ni se niyanju o nse loju kokoko pe ma dupe fọlọrun gbogbo n tọlọrun ba se fun yi ma dupe fun ni gbogbo n tọlọrun ba se fun yi ma dupe fun ni yi to fi nse ijọra eni loju to n deceive ara yi ko le la e afi ko dupe fọlọrun ba ni ore ta wi tu de bo ba de bi pe o n deru ba pe n to n ba lo yi to n takore ọlọrun ba to dupe fun yi to n jọra e loju to n wa deceived yi gbogbo kini yi to ba n ba lo ogba oko e mejeji yo pada pare to se pe ni ojo ta ojo ti to ni agbara yo ro si gbogbo e to se pe ni gbogbo awon igi to n wo to po lo repete awon eso yi gbogbo e baya pata ni ojo ma ro si to ma wo gbogbo e lo ti gbogbo le ogba oko e to kun fun erugbin ati awon igi orisirisi ti gbogbo e ma wa dan lo ti o ni sin erugbin kankan nbe mo to se pe ni gbogbo odo gbogbo awon omi to n wo to n san lo to n san boy gbogbo e baya pata lo ma se kini lo ma ri lole ti o ni ni nkan kan mo ore yi se kini o deru ba o ba wi o de o so fun be ore so fun be arakunrin yo yi pada en to re wa so yin o pada wa sele gbogbo to so pe yo pada sele yin pe gbogbo to ni ile pada se kini o le pare gbogbo wa se kini o sele gba to sele tan arakunrin to jolowo to logba oko meji yi wa bere ni banuje banuje to ni agbara o banuje lori pe kini gbogbo to hun ni gbogbo wa se kini o pare loju e ti o sekun kankan o bere si ni kabamo pe ah kini mo se kefere si olorun si o kini mo se ati mo taku ola tọlọrun ba se fun mi kini mo taku si kini mo se kefere si o bere si ni se kini o bere si ni dabamo eleyi abamo ni lori n to ti lo tori pe kini ti o ba ti bo to ba ti bo eyan ko le sanfani nbe mo ko sanfani kankan to fe se nbi iru abamo bayi mo tori kini o ti bo o ti lo sugbon a le so pe ko seese o seese ko se pe ni arakunrin yi o pada raanu ọlọrun ba gba lẹyin igba yen o pada raanu ọlọrun ba to se pe ni isesi e wa pada da ọlọrun pada se kini o pada tuba lọ sọdọ ọlọrun ba ọlọrun pada tun fun ni oro bo se ni tẹlẹ tẹlẹ
o se se ko pada sele be to ma wa je pe abamo yen ohun lo ma wa je ko se kini ko gbo lohun ba gbo ngba se lohun ba ti wa pada sore mi fun te lohun ti sore mi fun abamo yen lo wa ye ko se kini lo gbo lohun ba gbo lo tu ba lo sojo lohun ba lo be ni sanfani latara wa si ti ore to je mumini tohun je to je ore to je mumini wa si to ore se fun o pada se kini o pada janfani latare fun di eleyi iwo to ngbo mi iwo na gbianju ko je pe awon mumini ododo do mama mu lore awon lo ma je ko je ore awon mumi ni ododo ton ma se lanfani to gba awon ta wi won yi awon lo ma se kini awon lo ma se lanfani laye ati ni alikiyamo anabi wa muhammad kele ati lo lo ba ko ma ba o so ba bi pe gbogbo mumi gbogbo eyan papata yo ma be lori esin ti ore ba nse ni o kunikaluku yin ko ya ma wo dada en ti o ba se kini en ti o ba yan lore ko gbianju ko ye ko re en ti o yan lore ko je mumi ni ododo.